gẹ́gẹ́ bí ohun tí ìbéèrè tẹ́bìrẹ̀ yẹn béèrè tó dájú nítorí pé àwa ta jẹ́ oníṣẹ̀ṣe àmọ́ ipò àti iyì tọ́lọ́run gbélé wa lọ́wọ́ tẹ bá wo christian jésù maria ló bi tẹ bá wo muslim anabi ìyá kan ló bi mecca ṣùgbọ́n tẹ bá wá wo oòdua àtẹwọ̀rọ̀ nífẹ̀ẹ́ ó fúnra rẹ̀ wá láti sánmọ̀ wọ́ wọ̀ sílẹ̀ ni ó dẹ̀ ṣe ìgbé ayé ó tún bímọ sílé ayé so nídìílé ìjẹ́bóyá ọlọ́run fúnra rẹ̀ ló tẹ̀ wá wọlé ayé wò tó ní kó òun náà tún fẹ́ tẹ̀dọ̀ yẹn yé kó òun náà bí ọmọ òun sílé ayé ńkọ́ ta ló lè sọ náà nínú bíbí jésù àti bíbí ànábì àti bíbí oòdua àti dídé oòdua èwo ló súnmọ́ ọlọ́run jù dídé oòdua ló súnmọ́ ọlọ́run jù torí kò sẹ́ni tó lè sọ pé ìyá kan ló bì kò dẹ̀ sẹ́ni tó lè sọ pé bàbá kan ló bì ṣùgbọ́n a lè sọ pé ìyá báyìí ló bí jésù a lè sọ pé bàbá báyìí ló bí ànábì a lè sọ pé ìyá báyìí ló bí ànábì so ní ìgbà tí oòdua àtẹwọ̀rọ̀ dé tó ṣẹ̀dá wa tá à ń jẹ tá à mu tó bí wa torí oòdua ló bí ọ̀ràn mìíràn oòdua ló bá lákẹ́tún oòdua ló bí ọwọ́ àbòkun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ọ̀ràn mìíràn ló bí ṣàngó ló bí ògún gbogbo wọn ọmọ ọmọ oòdua ni so ẹ̀sìn wọn tí wọ́n ń sìn ṣó wá jẹ́ ká gbàgbé ẹ̀ nítorí pé bíbélì gbọ̀ngàn ó sọ ó wá fìdí ẹ̀ múlẹ̀ ó ní ìwọ kò gbọ́dọ̀ bọ erékèrè lórí ilẹ̀ tàbí nínú omi ṣùgbọ́n tẹríba fún ìyẹ́ àti bàbẹ́ ta wá ní ìyàwó àti bàbá ṣe bọ́wọ̀n igbárú mọ́lẹ̀ tọ́lọ́run rán wá láti wá tẹ̀lé ayé tó ti jẹ́ igba màláíkà ṣebí ilẹ̀ tí wọ́n tẹ̀dó náà ni ànábì wá rìn ṣebí ilẹ̀ tí wọ́n tẹ̀dó náà ni jésù wá rìn ifẹ̀ tẹ́rì yẹn ifẹ̀ ni akọ́dá ifẹ̀ jẹ́ ilẹ̀ tó ń fẹ̀ ibi tó bá fẹ̀ dé ni tẹ bá wọ àwọn ẹlòmíì sìn ẹ rí wọn lórí omi gbogbo wọn tẹ bá rí ní ìlú kan tẹ kàn rí ìlú kan ìfẹ́ náà ti kú o ìlú kan wà ń jẹ́ bóde ń bí inú igbó kan wà ń bẹ̀ tí àjòjì bá wọnú igbó yẹn kò ní kú o a kàn bá rẹ̀ nígboro fẹ̀ ni ta bá rí ibi tí ọlọ́run tún fẹ́ tẹ̀dó nígbà yẹn lọ́hùn tó lè yọ ibi omi tẹ́ kó sọ di iyanrìn ẹ̀ẹ́kàn rẹ̀ yàn kan tó kàn tún gbé bẹ́ẹ̀ ni gbogbo wọn tó bẹ̀ láti ìfẹ́ náà ní ẹ̀kàn gbogbo ẹ̀ wọ́n ní lágbájá sọnù ẹ̀ rí o ó ti lọ tẹ̀dó síbì kan nìyẹn bọ́lọ́run ṣe ń lò wọ́n káàkiri nìyẹn nílé ayé lénìí ìlú wo la gbọ́ pé jésù ló tẹ̀dó ní nàìjíríà yìí ìlú wo la gbọ́ pé ànábì ló tẹ̀dó ìjẹ́ ọmọ tí ìyá àti bàbá ẹ̀ tó bá bọ́ra lẹ̀ sí wòlíwò tó bá ṣépè fún ìjẹ́ babaláwo kan lè wẹ̀ ṣé àáfàá kan lè wẹ̀ wòlíì kan lè wẹ̀ ìdí tó jẹ́ wípé a ṣìnà nígbà tó jẹ́ wípé a fi bàbá àti ìyá wa sílẹ̀ à ń tẹ̀lé bàbá ní bàbá ìdí tí nàìjíríà ò ṣe rójú tí ò ṣe ráàyè nìyẹn láàrin oṣù mẹ́fà tán bá tẹ̀lé ìlànà ìṣẹ̀ṣe nàìjíríà rójú aráyè nítorí pé tí wọ́n bá fẹ́ yan kánsẹ́lọ̀ títí dé pírẹ́sídẹ́ǹtì kí wọ́n gbé àti gbọ́n mínísítàsì ní ẹ̀mí ní kọmíṣọ́nà ní bọ́ọ̀dù dàrẹ́tọ̀ ní kán ní kí gbogbo kán fi ìgbárùn mọ́lẹ̀ búra tíbí 50 bá fẹ́ kú láàrin ọ̀sẹ̀ kan ẹ rí pé wọ́n ní kó wa jẹ mọ́ wọn ò ní kó wa lọ sókè òkun àwọn tó kó wa lọ sókè òkun òyìnbó wa fi sísítẹ̀mù gbà lọ́wọ́ wọn wọn ti jẹ́ kó wọlé tán a sọ fún yín pé bẹ́yìn ò bá gbọ́ǹdù yín àwa gbọ́n bí ó níye tó lè ná nínú owó ẹ̀yìn nígbà tán bá dọ̀wọ́ tán ni pé èrò náà fẹ́ ná ládúró tán kó sí báyìí wọ́n ti sá wá sí nàìjíríà wọ́n ti sọ pé ó dàbí pé tí bá ní àkáǹtì bíi mẹ́fà mẹ́jọ káàkiri tí má gba
$3,000 mi ti ba gbele ti ba gbele ti ba gbele a to se nkan iyen na tun fi ndogbon ko wa lo at the end of the day owo wa na na fi tun ilu ilu oyinbo se ki lo data wa na ta lo owo ilu data tun ilu wa se owo ta nko jade ta ko lo fi tun lo ni ilu se yen ka wa na fi corporate ka fi company ari dress awon poverty alleviation ise fun awon ti o ni so ni di eleyi esin baba nla baba temi le mi nsin mi o de kuro tori mi o le je ki ya ti baba to bi mi se ko so e se ka bi se